mo rí ọ̀nà èmi lọ torí tí bàbá ẹ̀ bá fi dé tí ò bá oúnjẹ wàhálà sùn. wá kí ló dé. títún ni. kí ló dé tá a bá sọ̀rọ̀ lọ tá a sọ̀rọ̀ bọ̀ bàbá yìí ẹ pẹ̀lẹ́ tiwa náà fẹ́ dé. alágbára Ọlọ́run. láìpẹ́ láì jìnnà wọ́n wà bá ń gbégbá ọgbẹ́. ọ̀rẹ́ mi tèmi gógùn kí ọjọ́ náà gan-an yóò pẹ́jẹ́ pẹ́. Bàbá ọkùnrin làdá. ọkùnrin ló ń ké sí. Bàbá ẹ ń bá wọ èpo ọ̀pọ̀ ọ̀ní mọ̀ pé gbóná bá wọn. Padà. Iṣẹ́ bù ń bẹ lọ yín. Kò sí ìyọ dáadáa pé mo burú. Tó o bá mọ̀ mí ni ó mọ̀ pé ọkùnrin ni. Èmi ẹ sọkùnrin mẹ́ta mo tún fi àbọ̀ sí. Ọkùnrin mẹ́ta àtàbọ̀ ló ń ké sí. Ẹ gbowó o. Ẹ ń bá rí ipò ọ̀pọ̀ báyìí kò ní mọ̀ pé iṣẹ́ bù ń bẹ lọ yín. Wọ́n sọ̀rọ̀ bá mọ́. Kò kí ń ṣiṣẹ́ ẹ̀bù. Iṣẹ́ tó rán mi mo jẹ́. Ó wá mọ̀ pé oògùn tí ó jẹ ewé rẹ̀ ló kù. Torí pé wá fi ọpẹ́ hàn. Ń ṣe bẹ̀bẹ̀ fún ọ. Bàbá ẹ kò ṣe bẹ̀bẹ̀. Bàbá ìfẹ́ ẹsẹ̀ fún mi gan-an mò ń gbádùn. Sẹ́rí tí n bá ní àdìgbò má kú òǹbí ọwọ́ àwọn tí n bá lo wákàtí lọ́wọ́ tí n bá ní àdìgún ọ̀ bá ń fọ gbogbo aṣọ gbogbo àwọn tẹ́lẹ̀ kò sí tí mo rán báyìí yóò sì. Ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀. Ó mọ̀ pé iṣẹ́ tá a bá rán kọ̀ ìyípapọ̀ yóò jẹ kọjá ibi tó rán dé. Wá wò mí èmi tó ń wò yìí ibi tó rán mi dé gan màá bọ́ ṣe débẹ̀. Mọ̀ mi tó bá mọ̀ mi jìnlẹ̀ ló mọ̀ pé èmi ló bá wí. Ṣé kí n lè rí kankan? Ó rí kankan ó rí mẹ́wàá. Ó rí mẹ́wàá débi pé ọ̀fẹ́ mọ́ fi àgbàlá mi ṣe lé mi. Bàbá kò yé wọ èmi ló yé. Àwẹ̀rò ẹni ẹ lò ń rò tó bá wọn. Kí ni tó dé tó wá ń ronú tó bá wọn. Màmí ṣé kò tó ń torí ni. Torí kí ni. Kí n tó gọ̀lọ̀tọ̀ báyìí kí n má ládé orí. Mo ti mọ̀ ń sọ fún ọ pé ó lọ adé orí tiẹ̀ wọ́n lọ lọ́kọ tiẹ̀ kí ládé. Màmí gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá ló ti lọ́lé ọkọ èmi rẹ̀ mo jókòó tí yìí mi ìnádé orí. Ìgbà tiẹ̀ náà ń bọ̀ Àwẹ̀rò lọ́kọ lágbára Elédùà ó ládé orí tiẹ̀ náà lágbára Ọlọ́run ọba ó bí ìsun ó sì bí ìwàlẹ̀ ọkọ mi ọmọ ọlọ́yẹ̀mọyìn ọmọ àjíbọ̀kẹ̀ lọ́yọ̀ ní jíta rán lóbì lọ́fà tó fowó gbogbo fẹ́lẹ́mi ẹlẹ́mi káwọ́ olóbì sọ olóbì mọ sọ mọ́ ẹlẹ́mi ló lówó rẹ ọkọ mi Àwẹ̀rò wó já wọlé ọ̀rọ̀ ń bẹ tá a sọ. ẹ máa jọ kí ló sọ. Tánọwọ́ bú. Ọ̀rẹ́ mi wà gbà ní àgbà. Ojú rẹ̀ ló dí ìsinmi fún ọgbọ̀n. Ọwọ́ olólùfẹ́ rẹ. Tani. Ó ń fọ́ ni ó ń fọ́ ni. Ẹ̀dọ́ náà ìrọ̀ o bóyá kò fẹ́ ẹ̀yìn ọ̀rẹ́ rẹ ni mọ̀ máa ẹ̀ ń tọ́jú kọ́ nù àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọkọ ìyàwó rẹ̀ ọyá dìmọ̀ mi bá ọkọ ìyàwó rẹ̀ á dìmọ̀ kí wọ́n náà ti wá dìmọ̀ mi bá jọ sí àwọn èèyàn dìmọ̀ mi. Èmi ló dìmọ̀ rẹ̀ mi. Lẹ́kùn gbọ́wọ́ dẹ́nu. Bọ́ọ̀lẹ̀ lẹ́nu rẹ ni àbọ̀ sọ. Bẹ́ẹ̀ ni láti rí dé. Àbọ̀ fi rán ọ. Àwẹ̀rò ọmọ pé mi lọkọ rẹ ni ṣé ọmọ pé olólùfẹ́ rẹ ni ló dún èyí. Ẹni bí ọkàn rẹ̀. Sàbíkó gẹ́gẹ́ mọ́ ní. Sàbíkó ọkọ Àwẹ̀rò èmi mà lè. Ọ̀rẹ́ mi.
bóyá ń yàgbé yín. ṣé ń bu wa ni. ẹ̀rọ nígbà àwọn ìlú aṣọ ọmọ ẹ̀ wọ́. ọ̀rẹ́ mi sì ti wí pé ó ní tí mo yà oṣù gbé yín. wàhálà rẹ ló gbó ọ̀rẹ́ mi bá jóná kí ló dé tó ju ẹ̀ lè sí mi lónìí bá. kí ló tó ju ẹ̀. àbí bí àtòlè tiwa ni ká kọjú ẹ̀yìn ká di lórí àdìmọ́. ní ta ẹ̀yin wo. ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ mẹ́ta kí a máa lọ bí tá à ń lọ àwọn ilé ò níṣẹ́ ṣáà jókòó sí bá a máa wọ̀ àdúrà máa wọ àwọn ilé yìí wọ́n. tani jẹ fẹ́ ilé sí rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ò dùn mí ebo ìbọn ṣe rí bí ọ̀rọ̀ àti ìdàkejì rẹ̀ èyí dúdú inú ẹ̀ dúdú èyí tó wà padà rẹ̀ pé yóò tún wá ní làákà ìdílé kó fi ní wọ́pọ̀ lọ kó ti padà lẹ́ẹ̀lẹ́ ìwọ náà. ilé yóò ní làákà yìí. ọ̀rẹ́ mi mọ̀ kan tó ṣẹlẹ̀ báyìí tí n bá ní mo bá yín rojọ́ á dàbí pé gbogbo wa sọ ti yẹ yín bá ilẹ̀ ìjọba yín. máa jọ ṣe ń jọ rẹ ìdíkẹlẹpẹ wà á tẹ́yìn tó bí ilé ìgboro. fílẹ̀ àìwọ́n ló kẹ́rẹ̀ yìí mi o fílẹ̀ kéyìí kẹ́rẹ̀ rẹ̀ ó máa wọ́n sí mi lára. mo ní ọ̀fílẹ̀ náà sórí náà bá ti fẹ́ mi ó sì gbó sí ilé ìyá rẹ̀ ṣàbí kò ọmọ kò tí ń dàgbà ṣàbí kò bẹ́ẹ̀ mo sọ fún ṣàbí kò ọmọ pé páàgù lẹ́ńtọ̀ bá sọ̀rọ̀ ọwọ́ rẹ̀ di ké èyí ọ̀rẹ́ rẹ̀ so ààrẹ ni àbí ó ṣe wò ní. agbóhùn rẹ̀ kéré èyí tí ń rìn nígbà tí gbẹ́sẹ̀ bí dídé ọkọ rẹ̀ kan náà. ilé kéré ààrẹ fẹ́ àyànjẹ ni ojú mi ti wà lára rẹ̀. Awero ọwọ́ àṣàkọ ọwọ́ àrẹ ìdí tó ń rẹ ebó wo mi tí mò ń fa náà ló fi ọ̀rẹ́ mi tábà ní parọ́ Awero pọ́tà jẹ́ mọ́ ó yẹ kó fà kọ́ sí ọjọ́ ìjà. ṣé ẹni tó yẹ kó àmọ́ ọmọ obìnrin máa ń fọkùnrin ṣakọni yóò padà gbà fún wa. torí ẹ̀yin méjèèjì ìlójú ẹsẹ̀ wa ẹ̀rí mo fẹ́ dìbò ẹ̀rí tá a lé ní. ṣàdá rà ní parọ́ ṣàbíkó èsè yẹn dáadáa ìrà rẹ gbé ndófì ọlọ́run ìjẹ̀wé jẹ́ pé tí ó pa ọ́. ìmọ̀dó ọmọ tí màá ṣe ìmọ̀dó tèǹtè báyìí òwò wà á di ìyá alágbàyé. ìyá alágbàyé ọmọ tí mo ṣe tó bá ti dọjọ́ rọ̀ èyí kejì tó bá ti ń lọ Jìyà kò máa lásán lára, fẹ́rẹ́ lè di ká fẹ́ wúyá. Ìyàwó kọ̀ọ̀kan fẹ́ràn lóko ló ń gbé. Àkànmú. Ìyàwó kọ̀ọ̀kan fẹ́ràn lóko ló ń gbé. Àkànmú. Aya mi, Mo ti fẹ́ gbà tán. mo ti rí tó o ti múra, tí èsì kan fẹ́ jáde nu. Sọ ń ká mi lóhùn ni. nǹkan olóhùn aya mi nǹkan olóhùn. Mo tiẹ̀ jẹ́ àmọ́ orin tó ọ̀hún ń bú mi nù o. ìwọ kò tún kọ́ mọ̀ bá rí aya mi. Mo tiẹ̀ jẹ́rìí rẹ̀. ń ṣe àmọ́ bọ̀ wí aya rere lọ́ọ̀dì ọkọ. Àkànmú àmọ́ tiẹ̀ ti ṣiṣẹ́ kò nílò ṣẹ̀ṣẹ̀ mórí kó ti gbá gbogbo àgbàlá tó nu ilé ṣe ó sì mọ́. gbogbo ẹ̀ mo ti gbá mo ti túnú ilé gan ṣe. Ọ̀ká rẹ̀ ọkọ ọ̀wá mọ́ tó ṣe ibi tó ń gbà ẹ̀ sórí ìgbẹ́ pẹ́pẹ́yẹ o fọ́ ni o ọmọ pé wọn ò fẹ́ràn òórùn ìgbẹ́ ṣe ni kò fọ́ nù. gbogbo ẹ̀ náà ni wọ́n gbà ó ń sọ lẹ́nu làwọn pẹ́pẹ́yẹ wọn tún ti yàgbẹ́ bẹ́ẹ̀ ni. Mo fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi Àwẹ̀ró wọ́n ti mọ retí mi. Àkànmú àwọn aṣọ mi tó fẹ́ fọ̀ má gbàgbé láti kó àwọ̀tẹ́lẹ̀ mi mọ́ o gbogbo àwọ̀tẹ́lẹ̀ mi kọ́ ọ bá ń fọ̀ kó mọ́ dáadáa sọmọ pé òun ìfẹ́ ọ̀dọ̀tí. aya mi gbogbo ẹ̀ náà ni wọ́n fọ̀. O tí ì bá ń ṣe ń jẹ àbó o ti ṣe ń jẹ ni. O tí ì ṣe ń jẹ. Mo mọ̀ pé wọn ò ní fọ oúnjẹ rẹ ṣe mo ti sọ oúnjẹ ṣùgbọ́n mo fẹ́ kọ́ bá ń ṣe sí ẹ̀ ń tán tó bá ti gbálẹ̀ tó Gbogbo ẹ̀ ní í ṣe, gbogbo ẹ̀ ní í ṣe. gbogbo àwọ̀tẹ́lẹ̀ mi bá ń fọ̀ Gbogbo ẹ̀ ní ń fọ̀. Ìyàwó tó kọ́ fẹ́ràn lóko ló. Ó dábọ̀ o, bá mú nǹkan bọ̀ o, mú nǹkan bọ̀ fún mi o. Ìyàwó tó kọ́ fẹ́ràn lóko ló. ṣé orí bí tá à ń lọ bàbá débẹ̀ mọ̀ sí dáadáa ọlọ́run sí wọ́n ní ẹni à ń wá lọ ọ̀nà làákù ọ̀nà ní èyí la wá rí o torí wọ́n sọ pé ṣé oṣù tẹ̀sán ọmọdé ẹ ló máa kébẹ̀ yóò sọ pé ṣé gbàtọ̀ bá sọnù lẹ́yìn ìyá rẹ̀ ṣé ẹ rí ìyá wa wọ́n sọ pé kò sí nǹkan àti nǹkan kan náà jọ rìn o torí wèrè láti fi máa ní wèrè ta o ṣùgbọ́n kó tó di wípé wèrè tó wà bu wèrè lè jẹ ìtorí ẹ̀ ló jẹ́ ká wá bá yín ẹjọ́ ọmọ yín tó gbowó lọ́wọ́ ọ̀rẹ́ mi tí ò fẹ́ ọ̀rẹ́ mi kó tó di pé yóò dogun yóò dà pọn láfi ọkọ ní ká wá fẹjọ́ sùn. èwo nù ọmọ mi o. ọmọ yín Àwẹ̀ró Àwẹ̀ró àbàwẹ̀ró àbí kí ni ń wẹ̀. Àwẹ̀ró ni o. Àwẹ̀ró mi. ẹ kàn tí ẹ kọ́kọ́ dúró náà ìyá wa
ẹ wo èmi ẹ wò mí ẹ wò bọ́lá ti dà mí. ọmọ tán. tẹ bá ń gbọ́ kẹgúdú ọkùnrin ogun àdùjọ náà ti fi má ṣàmùgà èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀ èmi tí mò ń sònù létọ́sẹ̀ mi tó ń yọ lójú wíńdò kì í máa ṣeré. káwọ́rò wa sọ pé òun ò rí wa tá làwẹ̀rọ. ẹ tó tún wá kọnu sí èèyàn ńlá ni o. gbé wọn débẹ̀. tẹ bá ń bọ̀ wá kúkú mọ kúrò lórúkọ tá a pè fa òní ń jẹ́ bẹ́ẹ̀. sẹ́rí small body big engine tàbí kò ní ń jẹ́ bẹ́ẹ̀. ẹ kà wá kọnu sáwẹ̀rọ káwẹ̀rọ kún tàbí kún nínú tó lọ́ba tó. ẹ kà tiẹ̀ wá rò ní tọ̀dọ̀ mi kò bú lásán. ẹ dà tí ń bọ̀ tí tàbí kò bá kọnu ọ̀fẹ́ sí tọkùnrin bá kọnu ọ̀fẹ́ tóbìnrin ò dá lò kí ló túmọ̀ sí o wọ́n sọ kọ́ lè bọ́ àgbà tí kò ti bú bá o. ìyá wa kì í ṣe èbú. ìyá wa mo fẹ́ kí kíní kò yé àwọn tó fi kọ́ lọ bú. bẹ́ẹ̀ kíní kò yé yín o ẹ kà wú Àwẹ̀ró yín wọ́n ṣe tóbi bàǹtù. ẹ bá ń gbọ́ wọ́n tóbi bàǹtù wọ́n ṣe tóbi bàǹtù tálẹ̀ òpó lè tẹ́rù rẹ̀ gbé yàtọ̀ sí àwa nínú ìlú yìí. ta ni ó gbajúmọ̀ tó wà nínú ìlú yìí lẹ́yìn ọmọ kò sọ ọmọ mọ́ tá a bá ti mú ṣàkóso tá a mú ṣàkóso ìṣàkóso ló kù. ṣé pé tẹ́ ń wí mi ní ìsìn ní pé Àwẹ̀ró tèmi ó bú Sàbíkó. ìyá ṣé gbogbo tá à ń sọ látàárọ̀ ṣé mo wá jẹ́ bí Àbẹ̀ní Akéwì ni àbí mo jẹ́ bí Ajóbí Ewé táwa sọ pé gbogbo tí mò ń sọ mò ń kọrin ní bí àṣà bí ọdún. a ní ọmọ yín ó fi ojú àbùkù ó fi ń wo Sàbíkó ó lóun ò ní fẹ́ wa. ṣé ẹ sì mọ̀ pé ó bú Sàbíkó ni kò bú là ń sọ ni. ẹ dẹ́kun mọ́ ẹni ẹ̀ bá ti kọ́ ọ̀dọ̀ fẹ́ nígbà nígbà fún yàn ó ti bú náà nù. ẹ dẹ́kun mọ́ bú mi. ìyá wa ọ̀sán torí gbajúmọ̀ tí ó bọ̀ ẹyí oko lásán kí tó ṣe ẹyí oko gan èrè alẹ̀ ní ìbàdàn jẹ́. Àwẹ̀ró gbé owó lọ́wọ́ rẹ̀ mi kò fẹ́ ẹlẹ́dàá wo bí ẹlẹ́dàá wo bí ẹ̀yà àti Àwẹ̀ró àbí sì kọ́ Àwẹ̀ró tó tiẹ̀ fẹ́ sí. Àwẹ̀ró bí mo tún ṣe ń jáde lọ lánàá ni mo tún pàdé Ògúlùtù àti Dèjì. wọ́n bá ní pẹ́pẹ́ sí o wọ́n ní ṣe lòun bú Sàbíkó wọ́n ní Sàbíkó kọnu ọ̀fẹ́ sí ọ téèyàn máa ń bọ́kùnrin tó bá ń kọnu ọ̀fẹ́ sí èèyàn ni èèyàn mélòó ló fẹ́ bú ọwọ́ ń wàwí jáde nínú ilé kó ọ̀rọ̀ pín pé ọ kó lọkùnrin ó ṣe pé ọ. Bẹ́ẹ̀ bá tẹ̀ wá ní kọ̀ọ̀kan pé ṣébi ti fi Sàbíkó wá ni. Kò wá yí ogún hàn ó dá lóhùn dáadáa gẹ́gẹ́ bí ọmọ tó ti léèrè jáde ó dá lóhùn dáadáa ni kì í ṣe pé ọmọ bú wọn dákun ọkọ mi wọ́n bu ọmọ o dákun o. Àwẹ̀ró èmi mo ránṣẹ́ sí ọ inú mi sì dùn ọ jẹ́ mi níhò àwọn àgbà bọ̀ wọ́n ní tọmọdé bá tó lọ́kọ yí lọ́kọ tọmọdé bá tó ládàá yí ládàá ni ṣùgbọ́n mo wo sàkún pé ohun kan ń bẹ tí ń ṣe ọ́ Àwẹ̀ró tí ròyìn rẹ̀ sì ń kàn mí lára wá wo sàkún rẹ̀ pé àfi kí n pè ọ́ kí n bọ́ ọ sọ Àwẹ̀ró ẹnu rẹ̀ mú pọ̀ Àwẹ̀ró lọ́tún Àwẹ̀ró lósì wọ́n ní bọ́kùnrin pé ọ̀tọ̀ kan náà fẹ́ sí ọ èyí bú ni ọ bù wọn tó fi hàn wé nǹkan Àwẹ̀ró obìnrin tó níwà tó lẹ́wà ń délé ọkọ àtúnbẹ lọ́hùn fún orí bẹ̀gbẹ̀ ká má wàá sobìnrin tó ti fìwà bẹ́wà jẹ́ àbá ọ̀gbọ́ tí Yorùbá sọ pé ìwà lẹ́wà obìnrin Àwẹ̀ró ọ̀tún wà rí sí kí wọn náà lè dá aya lọ́ọ̀dẹ nìkan ọjọ́ mọ̀ ń lọ
kó mọ́ torí mi bàjẹ́ bí ẹni tó kù lórí ẹbí lé tí a bá wòran bẹ́ẹ̀ tó bá lọ bàjẹ́ kí ni ń fi jíṣẹ́ fáwọn bàbá wa tó ti kọjá lọ Awẹ̀rọ ọ̀tún wà. àṣẹ. kẹ̀sì náà wo àtọ̀dọ̀ màmí mo ti ń bọ̀ bí mo ṣe kúrò lọ́dọ̀ wọn ọkàn mi kàn sọ sọ́dọ̀ mi nígbà bàbá mi tó náà wọ́n fẹ́ rí mi kí n lè lọ yọjú sí i torí ẹ̀ lèyìn sí wa rẹ̀ ní ó dáa mo ti gbọ́ gbogbo tẹ́ bá mi sọ ní ìyíwá mi padà. yóò sì dáa fún ọ yóò dáa fún ọ yóò dáa fún ọ inú mi dùn ayọ̀ mi kú bọ́bá gẹ̀ẹ́sì náà mi kò lè kọ́sẹ̀ pẹ̀lú tí mo gbọ́ lẹ́nu rẹ tó wí ìmọ̀ fàmí náà mọ̀ fàdúrà sìn ọ́ ọlọ́run wàá ṣe adé orí tiẹ̀ ló ṣe fún ọ. ọ̀rẹ́ mi èmi nu mo ní kí n pè é ṣàkíyèsí. ṣáwo. mo rí mú ètè mi sọ̀rọ̀ ọ̀rọ̀ Awẹ̀rọ mo máa fẹ́ jẹ́ ọgbọ́n. lọ́nà wo kí ni Awẹ̀rọ tó ṣe o. gbogbo ìgbà tọkùnrin bá pè láti kọ̀mítì yóò mú wọn bú mi. ó mọ̀ pé Yorùbá bọ̀ nínú òwe kan wọ́n ní amúbábú ní bí ẹni láyìn aṣòwò èdè mọ́kúta bá mi ikú tí sorí pẹpẹ sọkọ wọn àdán ọ̀rọ̀ ọ̀run sanju kágbágan ni gàǹyàwó tó dé dédúà ní mú ní bọ́ lọ́wọ́ rú wọn irú ọkọ wọn ò ní lè pètè àti pásọsọrùn kódà kò ní lè pètè àti kọ́lérì àti nísìnyí lọ́dẹ. ọmọ pẹ̀lú wọn padà mọ́ dàbí ti àlàpà tán mọ́ padà sí wọn sílá wọn wà dẹni àbùkù láwùjọ. orí sọ ó kù ó ti gbó kalẹ̀ náà ó ti gbó orí mi. ọmọ pé Yorùbá bọ̀ wọ́n ní gbàrà làbúrà ẹnìkan èkú sàn kò lérùn tẹ́ ẹ rí ń bọ̀ bá já. yóò dà fún ọ. Jàbí kóra gbajú ọ̀rẹ́ mi olówó dára màmá ni ìyàwó ẹ wá sí ẹrọ ẹ lè wá ẹ rí yàn ẹ fẹ́ sọ pé ẹ rí yàn ẹ rí àwọn àrùn mẹ́ta tí èdè ọbẹ̀ ẹnu ẹ rí sàdùkọ ẹrú ẹrọ rẹ kẹta. ẹ wá nǹkan jáde tá a bá tiẹ̀ wá dá yín dúró wípé àwọn èèyàn pàtàkì wọn kọjá lẹ́gbẹ̀ẹ́ yín ó yẹ kẹ́ ẹ yìí a jẹ́ pé ìtẹ́ ẹ̀sẹ̀ ní ìsìn ó fi hàn dájú pé ẹ̀yin gan ni ò yẹ kí Awẹ̀rọ gbà ṣé ẹ má dúró oko tí mo ní ìlú yìí èyí ò ní gbajúmọ̀ mi èèyàn mélòó ló tún ní gbajúmọ̀ tí mo ní ṣé ẹ̀sìn máa tàyìn ọjà ọ̀sán tó bá rí gbajúmọ̀ tí ọba gbọ́. ìràlẹ̀ lásán ẹni ó gbà àwọn aláfẹ́fẹ́ máa yín Ògúlùtù ọ̀dà sọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ yá wa ẹ ní sórí burúkú nú ẹ̀rùn o ẹ ní dánìkan ya wèrè o ẹ jọ nítorí Ọlọ́run tá bá ti ń kọ́ fún yín ẹ má máa parẹ́ mọ́ o ṣé ẹ rí gẹ́gẹ́ bọ́lá mi ṣe sọ pé aṣọ tó rí gbajúmọ̀ tí ò bọ̀ ẹyí oko lásán kìtú wá ṣe ẹyí oko àwọn ìràlẹ̀ àtàwọn ìdínlẹ̀ oní òṣàjẹ́ ṣé ẹni tá a bá mú ìṣàkọ̀tún àti ìṣàkóṣì ìṣàkóṣàlókù tá a bá ti mú àwa yìí mẹ́tẹ̀ẹ̀ta nínú ìlú yìí kò ṣe èèyàn máa o tẹ́ ẹ bá ń gbọ́ ọmọ tán rè kọ̀yìn tí wọ́n jẹ́ wọ́n rákọ̀yìn sí rẹ̀ kì í ṣeré o tẹ́ ẹ bá ń gbọ́ òrí ìyá tákàṣọ ọmọ ọ̀rẹ́ mi ní jẹ́ bẹ́ẹ̀ ṣé ẹ rí ṣé ẹ mọ̀ pé ọmọ yín ti lé lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́ aṣọ tó bá sì kángun sí eégún ilé yẹn máa ń pè ní jẹ̀pẹ̀ ọmọ yín ló kángun sí ọ̀rẹ́ mi ló lè máa tọ̀ sí ọmọ yín ṣeré kí ara ọ̀rẹ́ mi kó wà lẹ́nu. ẹ dákun gbogbo atótónu yín àtàárọ̀ nǹkan gidi tí mo rí mú bẹ̀ tí ì sì ṣe nǹkan gidi náà àwa wí tàwí ìwọ ló olóko ń lù yìí nínú ìlú yìí Sàbíkó tó jẹ́ pé oko ọ̀tún ló ń gbàrò kiri alágbàro ni ọ́. ayé lára rẹ̀ kòròkòròkò tó gbẹ tán bẹ̀. ṣé ẹ̀mẹ́tẹ̀ ń bá wí ni jáde dé wọn lórí ọ dáadáa. mo ti wọ́n ti rí mi. ọkùnrin 13 rè. mo rí ire orí nǹkan. yàwá kò tálíkà kan jọ. yàwá kò rí báyìí wọ́n máa fẹ́. eléyìí kí ló máa kán wá dọ́dọ̀ ọmọ wọn. eléyìí ebi ń gbà mọ́ ọlọ́wọ́ àwọn tí a sàwọ́ èrò. yàwá. àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn ò tó kan. yàwá. Ìyáwẹ̀rọ. ẹ tó kan. Ìyáwẹ̀rọ. ẹ̀yin ó ń jà yàwá. ọ̀rẹ́ mi wá bínú tán
àwọn àfẹ́ àwẹ̀rò mọ́ ìyá àwẹ̀rò láàfẹ́. rọ ní sùúrù. ẹ bá farúgbó ní òsèkú rẹ o. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ ní sùúrù àwẹ̀rò láwọn kan fẹ́ ká tó fẹ́ yìí. àwọn àfihàn rẹ̀. ṣe mọ́tẹ́yìn ìyá àwẹ̀rò ẹ jẹ́ nsò tọ́ fún yín. tẹ́ bá ti ní ọmọ yín ọ̀fẹ́ mi bẹ́ẹ̀ ṣe ń wò mí ọmọ yín ọ̀fẹ́ mi kò sí ẹnì kẹ́kẹ́ tó tún fẹ́ fẹ́ mọ́ èmi ni a máa ń pè ní Sàbíkó Àjàdí gbajúmọ̀ ọba alẹ́jẹ́bọ̀nà jẹ nígbà tí bá ń bínú Sàbíkó ọ̀sà Àjàdí ọ̀sà èmi ni a máa ń pè bẹ́ẹ̀ ẹ má jẹ́ ń bínú bẹ́ẹ̀ ṣe wò ó yìí pé lára owó tí mò ń fa wèrò ṣé pupa yìí ò ti máa yọ kò máa yọ ni ebi ẹbí ara owó tí mò ń fa wèrò ebi ní fún yín ti pupa. alátẹnujẹ làwọn èyí léyìí. wọ́n ṣe alátẹnujẹ nìkan alátìdíjẹ ni wọ́n ṣé ẹ̀yin ò mọ iye owó tí Àwẹ̀rò ti gbà lọ́wọ́ ọ̀rẹ́ mi ẹ wá sọ wípé aṣọ ògbó lọ́rùn ọ̀rẹ́ mi ṣé ẹ rí ọmọ yín bó ṣe rí ni ìmọ̀kúmọ̀. ogun bẹ gidi o ọ̀rẹ́ mi ṣàṣì ogun bẹ gidi o ọ̀rẹ́ mi ṣàṣì bẹ́ẹ̀ni ìwọ ìlú ogun bẹ́ẹ̀ni. ògbó ní ìyàtọ̀ kàṣọ. mo lè fẹ́ yín kí n fẹ́ àti yá àtọmọ kí n fẹ́ papọ̀. ọyọ lára rẹ ò rí nǹkan. àwọn ẹlẹ́sìn orí àwọn ọ̀rọ̀ àlù àwọn ènìyàn mẹ́ta. mo lè bẹ̀rẹ̀ sí máa fẹ́ yín láti sùn lọ. èmi Àyọ̀ká ọ̀gbẹ́ lóòrò ni ọ̀rẹ́ mi ò ṣe tiẹ̀ tiẹ̀. ọ̀gbẹ́ lóòrò ni ọ̀rẹ́ mi ò ṣe tiẹ̀ tiẹ̀. kásọ báyìí ni kásọ báyìí. dákun ọkọ ọjọ́ sọ́yìn àníwọ̀n ráyè tí lónìí àníwọ̀n ráyè tiẹ̀ lónìí wọ́n bọ̀ pàdé gbọ́ mi wọ́n ṣe sékè fún yín. ẹ má lòdì sí mi ọmọ yìí. bọ́ọ̀ bá tún dá lójó mi wọ́n ṣe sékè fún yín. ẹ lọ́sọ̀ ìbí jà. ọmọ sọ fún wọn lẹ́kọ̀ọ́ tó ń bá fẹ́ jáde mọ́ wọ́n sọ fún wọn. wọ́n ló jẹ́ ìyàwó sọ̀rọ̀ sí wa. ọ̀rọ̀ ẹni búkú bẹ̀rẹ̀ ni. ọ̀rọ̀ tí yà ń sọ ní ìsìn ìyàwó ìyá náà kò pa. olóòbá ìyá náà ó lọ lẹ́nu. ó wá rè ìdí ìyá yẹn fẹ́ ó pẹ́ tajé wọn. Adémọ́kóyá Ìṣọ̀lá Adémọ́kóyá arábìnrin dákun sẹ́yọ̀ dákun fún mi ìṣẹ́jú kan ṣé ò sí kò sí ó mọ̀ bá ó yẹ kó o mọ̀ pé nílẹ̀ Yorùbá ìran ọkùnrin iná ni mo ń pè é mo fẹ́ kí nǹkan kan yí ọ ó sì ṣe pàtàkì nínú odò ọkàn mi mo wá fẹ́ tún ta fún ọ wọ́n láti jọ mo ti rí ọ nínú ìlú ọ̀dẹ̀ mọ bọ́ ti tó lọ́kàn tí mo ti nífẹ̀ẹ́ rẹ ó sì wá wù mí kémi àti ọjọ́ jẹ́ lọ́kọláya. ọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ wá sọ báwọn ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ ọ̀fẹ́ kò sí rọ́ọ̀lù báwọn náà. n ò fẹ́ kọ́ orú ọ̀rọ̀ mi bí ẹni pé òun dàpárá o. àní mo fẹ́ fi ọ níṣu lọ́kà fẹ́ kọ́ ọmọ sábíàmọ́ lọ́dẹ̀ mi. Àwẹ̀rò n ò fẹ́ kọ́ ro ọ̀rọ̀ mi bí ọ̀rọ̀ tí mo sọ lórí ahọ́n o. àní mo fẹ́ fi ọ níṣu lọ́kà fẹ́ kọ́ ọmọ sábíàmọ́ lọ́dẹ̀ mi o láàárọ̀ mọ́. ó dáa nílò ọmọ ọ̀rọ̀. ọmọ ọ̀rọ̀ ọmọ ló dáa tó báyìí ọmọ dúdú bí kóró sí. Ọládé Adémọ́kóyá. Ìyá Àwẹ̀rò. Ó bàbá. Sọ́ọ̀ bínú pé mo ránṣẹ́ sí ọ. Bàbá òun ò bínú. Torí tàwẹ̀rò ni mo ṣe pè ọ́ o. Ó bàbá. Torí wọ́n ní tọmọdé bá tó lọ́kọ ìlọ́kọ ni o. Bẹ́ẹ̀ ni bàbá. Tọmọdé bá tó ládàá ìládàá ni. Sáwẹ̀rò ò ní mọ́kọ wálé ni. Tó ẹ ṣeun bàbá. Láìpẹ́ yìí náà ló mú ọkùnrin kan wálé tó porúkọ rẹ̀ ní Ìṣọ̀lá kọ́lọ́hún Elédùà
kó jẹ́ kó ṣe àwọn méjèèjì lọ́rẹ̀ẹ́ ara wọn àṣẹ o kán lè bára wọn kalẹ̀. àṣẹ torí ilẹ̀ obìnrin ẹ̀pẹ́ ṣú mi sì ti ránṣẹ́ sí mo ti bá a sọ̀rọ̀ tó rẹ́nu ẹ̀ mú. bẹ́ẹ̀ ni ẹ̀ parọ́. ìṣèjú kékeré kúkúrú ní mo bógún yóò mọ sọ̀rọ̀ sọmọdé sọ̀rọ̀ ságbà bọ́kùnrin pé kí sọ̀rọ̀ sí ọ tí bá sọ̀rọ̀ mo sì nígbàgbọ́ pé yóò yí padà ọlọ́wọ́ mi ò gbọ́. àṣẹ. torí ẹ̀ ránṣẹ́ sí ọ̀run. ẹ ṣe ń bá bẹ́ẹ̀ mi náà kúkú ń bá wí lórí ọ̀rọ̀ èébú yìí náà ni kò mọ ọmọdé kò mà gbà gbogbo àwọn ọkùnrin tí ń bẹ lábúlé tí ń bẹ ní ìletò tó yí aká wọn bá kọnu tán bá pàbẹ òrò pé káàárọ̀ wà wèrè èébú ní èédá wọn lóhùn. ọlọ́run bá a tó ṣe. àṣẹ bàbá. ẹ kú àbẹ̀wò mi mo dúpẹ́ o. Elédùà ó bá ń tọ́jú yín o àbọ̀ ọ̀gbọ́ ọkọ ọmọ mi. Bẹ́ẹ̀ ìyá. Wọ́n ní àwọn obìnrin aláwọ̀ kò ní á. Bí bàbá ọmọ bá wo ọmọ rẹ̀ tán ọkọ náà ó tún wò ó. Lẹ́yìn tọkọ rẹ̀ bá wò tán lọmọ rẹ̀ náà ó tún bẹ̀rẹ̀ sí ní tọ́ sọ́nà tí ó mọ wò ó. Dákun sùúrù o. Dákun ó wò ọkọ. Sẹ́ẹ̀rì bí ẹ sọ̀rọ̀ yín ẹ má bínú pé mo gbọ́dọ̀ mọ ilé nù. Kò sí ìjọ òun ò lè fìyà jẹ nílé wa àwa mọ iye obìnrin a máa ń tọ́jú obìnrin dáadáa. Wọ́n náà sọ fún ìyá ojú kọ́kọ́ wálé wa báyìí àwọn ọmọ àdúgbò oríwo ní nǹkan kan ilé wa dùn lẹ́yìn náà gbọ́ bá wọn. Ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣeun Elédùà ó bá ń tọ́jú yín ó sì ṣe wọn ọjọ́ mo dúpẹ́ ẹrù tó gbé wá fún mi òkèlòkè báyìí lọ́wọ́ rẹ ọmọ lọ ẹ ní màá ní o ẹ ṣeun mo dúpẹ́ o ẹ mọ̀ pọ̀ sí lóore dákan òwe ló ṣe jẹ́jẹ́ o tọ́jú ọkọ rẹ tọ́jú ilé o tọ́jú ẹbí ọkọ o ẹ ṣeun o ẹ ṣeun o ẹ rè wá o ẹ rọra o ẹ rè wá o Elédùà ṣé o. lọ́nù lè. Gbogbo ẹgbẹ́ àti ìtókèrè àti ìtótóbi. Gbogbo ẹ̀ lọ́kọ̀ọ́kọ̀ nù lè mi lónìí. Ó ti gbà. Ẹ dákun, ìyàwó. Ẹ wò ó. Ìyá ara mi ẹ má dá sí. Ìyá ara mi ẹ má dá sí. Oní ìyókù nù lè mi. Yàrá mi. Ẹ wò ó. Yàrá ẹ wò ó. Abánirin má jọ jẹ nínú. Ẹ jókòó nù lè mi fún mi. Ẹ kó lọ sẹ́lẹ̀ ká. Yàrá o. Nǹkan tí ò yẹ yín èmi ó ti òye yín. Bàbá ti wà lẹ́kùn yìí ní mọ̀jọ́ dúró ní mọ̀jọ́ wò báyìí. Ṣùgbọ́n ẹ̀yin bá lè mi dẹ́kun. Ẹ bá ń fọ dúró sí dáadáa. Ẹ náà mọ̀ ọ́ gbé báyìí. Ó ti gbé báyìí. Ẹ̀yin ẹ̀sùn kiri náà o. Orí ìyá mi o. Èmi rí tí mo sọ fún yín. Pé mò ń fọ mò ń bá fọ àwọ̀tẹ́lẹ̀. Ẹ fọ dáadáa. Ẹ gbé báyìí. Ẹ tún gbé báyìí. Kúkọ̀ yìí torí Ọlọ́run. Mo sì bẹ̀rù Ọlọ́run kúkọ̀ yìí. Mo gbé. Ṣé ẹ fẹ́ pé ẹ kọ́ mọ̀ pẹ̀tù sí jà yìí? Ọmọ mi ti lórí mi ni o. Ẹyẹ tún yìgì. Ó ti lórí mi. Má dáná ọkọ ìyàwó ìwádìí kó má dáná òun ọkọ níyàwó lóyàmọ̀ tú ló fẹ́ kọ́ ọ̀rọ̀ ọ̀lẹ́ má dáhùn. Má dáná òun dàkú má dáríjì dákú. Ṣé bẹ́yìn náà ṣe lórí ọkọ yín nu? Tẹ́ẹ̀fù wá ń sọ fún mi wípé kí n dáríjì. Bá ṣe pé Yorùbá wa fẹ́ sọ. Bí mo ṣe lórí ọkọ mi nù. Bẹ́ẹ̀ ti lórí ẹ̀ nù. Ṣùgbọ́n gbà tó ń lo gbogbo ara mi ò sí bẹ́ẹ̀ gbà náà. Òun ò wá lé lórí tèmi. Àgbà náà lo gbogbo ara rẹ̀. Lórí orí nìkan ló lò wọ́n lo gbogbo ara rẹ̀. Orí nìkan ló lò. Ó jà bá yóò lò. Ẹ jẹ́ kọjá yàrá yóò gbóòórùn. Ẹlẹ́rìí ikú èèyàn ni. Bí mo ti lọ́ba Adigun ṣẹ́rí o.
èmi mọ̀ ó ṣe lára. obìnrin gidi ni ọ́ ní kọ́kọ́ máa fọ dúrọ́ọ̀sì. ọ̀dọ́ ta ni ọmọ máa fọ pátá. kò lè ẹ̀ẹ́dẹ̀ ìyàgbọ́ máa pín dára láàmú òyà kẹrù rẹ̀ kọ́ tẹ̀lé. èpè ní ìbílẹ̀ ní kẹrù lọ. ilé ta ni. bẹ́ẹ̀ni bí ọlọ́dà ni wọ́n rú ìwọ lórí tí o tún jọ yẹ kó rí aláṣọ jáàmù onírin tó ń fẹ́ ìfọ̀ gbogbo. máa dalẹ̀ kúkọ̀ yìí. èpè ní. Sọrí ibi tá a kó ìgbẹ́kẹ̀ sí ọgbọ̀n bẹ̀rẹ̀ sọ wá rí ìwọ́n wà sáyé lọ sọ̀rọ̀ ó rí pé mo kó ewé sáré òkú tí mo ní kọ́ fún èyí. ẹlẹ́yà ẹkújọ́ mẹ́ta. Ìsọ̀lá àtayá rẹ̀. Níbo ló dà báyìí? A fẹ́ dóko ni. Èmi náà tiẹ̀ ti mọ̀ nígbà mo ti rágbọ̀n tí mo rádà mo ti mọ̀ pópò lẹ́lọ́mọkàn ní ìbéèrè ní. Àmọ́ o ìfẹ́ yìí wù mí o torí dídì bá ti fà báyìí ìkara wọn ó tẹ̀lé. Ṣé rí bó ti yẹ orí náà láàrin olólùfẹ́ méjì bíi ti àbáyé tí rẹ̀ pọ̀ bá ti wà bí ti ń rínú bá a ti ń ṣe inú ilé wa lẹ̀ sínú. Bẹ́ẹ̀ni. Ọlọ́run sì ń fún wa ṣe a sì ń ṣàṣeyọrí. Àmì ò yá wa ẹsẹ. Àmọ́ Ìsọ̀lá wọ́n ṣe jẹ́jẹ́ o wọ́n ṣe jẹ́jẹ́ o bójú tó ìyàwó rẹ̀ tọ́jú rẹ̀ dáadáa o. Ìwà àjọ̀dẹ́ ẹ̀ ń gbọ́ wọn náà lẹ́mọ̀ gbọ́. Ẹ má pẹ́ o. Èmi ni mo ránṣẹ́ sọ pé kó pàdé mi níbí. Bí n pé torí Ọlọ́run ó sì ṣoògùn títí ó sì sọ́kọ́ dídé dára. Ìyá wa bò lẹ ṣe gbọ́. Èmi ti gbọ́ ó ṣoògùn ọkọ ń bọ́ fọ pátá ó ń bọ́ fọ kọ́mú. Ìwọ ọmọbìnrin yìí mọ̀ báyé jẹ́. Èmi ò kàn fẹ́ bojú rẹ jẹ́ńjẹ́ tó kẹ́rù rẹ bọ́ọ̀ta ni gbogbo ẹ̀ ní mo gbọ́gbọ́ ẹ̀ ní mọ́ mọ́ níbẹ̀ tá a bá tiẹ̀ wá bẹ̀ bóyá yóò gbò bàbá ń bari àti ẹ̀tàn wá gbọ́ wípé babaláwo ti ń bọ̀ sóògùn ibẹ̀ náà ló wá fàdà gbé ètò ayé rẹ̀ ló fẹ́ rọ̀ sí ọ̀rọ̀ ayé ẹ̀ báyìí. Ẹ tún gbọ́yùn náà pé babaláwo mọ̀ pa ìyá wa iṣẹ́ kan ìdédé iṣẹ́ lásán kì í kúkú ṣe pé ohun èmi náà ó nídìí bí n bẹ rí ọ̀rẹ́ mi Àwẹ̀rò ẹ wò ó ṣe dàgbà tó kò rọ́kùnrin kan gbé lé èmi náà àjọ ń wọ́ tẹ̀lé ra wá kiri bíi òbòmọ́jẹ èmi náà rọ́kùnrin gbé lé ó ní mo ṣe tọ́ bí ọgbọ́n tí mo fi ní kí n dọ́gbọ́n sí pé kí nǹkan tí àríbì kan forí lé o nígbà tí Elédùà sì ti pé kó bọ́ sí i lọ́wọ́ sì ní kí n dè mọ́lẹ̀ kó má bàa lọ ìyá wa ìrírí mi kì í ṣe fóònù mi. Ṣé ń gbọ́rọ̀ lẹ́nu. Kókó mọ̀ pé yóò padà bú mi lọ́wọ́. Ìyẹn ò sọ wípé nígbà tí ọkọ wá pẹ́ kó tó ní kò sọ pé kò fògùn dé mọ́lẹ̀ ọkùnrin tó bá jẹ́ tiẹ̀ yóò dúró kò ní fi ọ́lẹ̀ yóò dúró tí ọkọ dìgbà tẹ̀yẹ̀ bá ẹ̀sẹ̀ ń di ọkùnrin mọ́lẹ̀ téèyàn ń lóògùn fún wọn kéèyàn tó mọ̀ kó ń lọ́kọ yóò dúró kó dáa. Ṣé ìyá wa yìí mọ̀ pé ó padà lẹ́yìn? Bàbá mọ̀ pé ó padà lẹ́yìn tí ìfẹ́ ọ̀sẹ̀lẹ̀ náà ló padà ó ti wá ṣẹlẹ̀ tọ́rẹ́ àti gbọ́.